ní jẹ́ pé ọ̀nà àgbà láṣẹ bàbá wa aláìlúwà alákejì pẹ̀lú àṣẹ bàbá wa ọba pẹ̀lú gbogbo àwọn àṣẹ gbogbo olóyè Ẹ̀gbá pátápátá ní gbogbo wọn parapọ̀ wọ́n fi jẹ oyè Ajelogo gbogbo Ẹ̀gbá àtìgbàlẹ̀ lára àtàwé lára àtọ̀ ọlọ́run ẹ̀wọ̀n ṣe tí o ìgbàdùn máa pẹ̀lú lẹ́yìn ọ̀sán àti olùdó. Mo pé lọ́lá o ìgbà ilẹ̀ máa jẹ́ jẹ́ kí òun lágbà ọlọ́run ní àtúbọ̀ ìdúdálẹ́ ni láṣẹ bàbá wa aláìlúwà alákejì Ẹ̀gbá pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí ọ̀ṣílẹ̀ tí mo kò fẹ́ Ẹ̀gbá àti gbogbo àwọn olóyè Ẹ̀gbá pátápátá sí ètòkò wọn parapọ̀ wọn fi jẹ oyè Erelu Bibire tí ó gbójú Ẹ̀gbá pátápátá àwájú lára àtìgbàdé lára àtàwé lára láti gbẹdẹ́ báyìí tó máa mọ̀ sí dáadáa ní àwárí àṣẹ lẹ́nu. Ajelogo Of Egba èyí tó jẹ́ lẹ́yìn ibi wọn pé ìṣòwò jẹ́ pẹ́pẹ́tẹ́ àtàkì ẹgbẹ́ wọn máa dáwọ́ òní ṣọ́ọ̀tì láéláé tó bá dáwọ́ lé àwọn ará sójẹ́kẹ́ ẹgbọ́n ṣe ìgbòho ẹ̀yẹ kó wà lẹ́yìn bá tó yàgò ní àwọn ìtẹ̀lé yóò ilé ìtẹ̀ ṣe ó sọ̀wàsí ó sọ̀wàsí ọmọ ó sọ̀wàsí dáadáa ẹ máa mọ̀ ṣe kò lóhùn ẹ̀mí ṣíṣe wípé ire yín orí gbogbo àpáta orí ilé lórí tí tọ́lọ́ fún ẹ̀fà bẹ́ẹ̀ lẹ́lẹ́ pẹ̀lú bí tó lọ́jọ́ ló pè ní good upbringing Bibire tó lẹ́gbẹ̀ẹ́ òwúwà tó dáa wọ́n ní ọmọ máa ṣàgbàpọ̀ òdòdó rẹ̀ tó ṣe ń ṣe ọlọ́gbẹ̀ wà pẹ̀lú òní ṣíṣe òní tí òní tẹ́ gbogbo tó wá dáwọlé àmà ìwà ṣe rẹ̀ òní ṣíṣe gbogbo àwọn tó fẹ́ wá bí ó ṣe ní òní bó ṣe tó bí lójú òní tẹ́ lọ́dọ̀ wọn gbogbo tó wá dúró tì ẹ̀yìn ní agbára àjọṣe òní dà bó ṣe máa nínú lọ́la làhálà làkúwàtà ìlà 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 in Jesus' mighty name. Amen. Olórí èyí máa gbà wá nílé ìnáwó wá dájú tó. Ìyẹn ti àlàáfíà ilé ìdìbò owó ìdìbò wọn ní ilé ìdìbò
àlàáfíà rẹ̀ ní wọ́n yín ọ̀rẹ́ bá dáwọ́ dé àwọn ìṣẹ̀lẹ̀ lọ ó ṣe yẹ ilé ìyá ilé ìdálẹ́ pátápátá ẹ̀ gbówó tí o àwọn ọmọ yín lójú ẹ̀mí wá di mú àdìgbà àwọn ọkọ yín ó ṣe ní ìbẹ̀yìn wọn àti ìbẹ̀yìn ìdálẹ́ o ó ṣe máa ń rìn ẹ̀ o àbí bákan. Ajelogo Of Egba Alake Of Egba àtàgbé ọmọdé àwọn ó dàbí ẹyẹ adéyẹnẹmẹkẹ àdéwọ ẹni tó bá mú lọ àwọn àbọwọ ẹni ó tí ò tẹ́lẹ̀ ó ní ṣe ní ìwé ẹ̀rí ẹ̀rí ìwé ayé ìjọba jẹ́ òkú ìṣẹ́gbà ẹjọ́ Ọbẹ̀ kúlẹ̀ rẹ̀ máa ti sọ lọ́nà. Ẹ má bọ̀, ẹ mú lórí ẹ má bọ̀ tí wọ́n aláàbò ló. Adé orí ẹ̀ òní ṣí o. Ní bọ́tò yìí tó ẹ̀yẹ̀ bá rójú olórí o. Ó yẹ ẹ̀mà fọwọ́ tó, ẹ̀mà fọwọ́ tó.
ẹni ẹ̀rọ ló ṣí yẹ ó ṣe lọ́sà èjì lọ́wọ́ yìí léde mọ́lẹ́dẹ̀ tí ó ti tẹ́yìn lọ́rùn àbí báyìí sí ẹ máa bọ̀ èjì lọ́wọ́ yìí ẹ̀yìn rèé nìyí. A máa ṣe nǹkan. Ẹ má dúró kí ẹnikẹ́ni pẹ̀sí bọ̀ ẹ̀ o. Ó léwu o. Ẹ má dúró kí ẹnikẹ́ni o. Ó léwu o. Màá gbé mo wíwú yín o. Bí wọ́n bá kiri bàbá ẹ má dà o. Anike máa bọ̀ bí ìgbòho sí lọ́dọ̀ yín. Wọ́n bá délé kó lọ bèrè lọ́wọ́ wo.